Deborah, God bless you. Hallelujah. Hallelujah. Oh my Balashi, hallelujah, Dada. I bless God for this privilege. Thank you so much, my dad in the Lord. You want to mo pe adura re ti gba ni mo fe ko gbe owo yen soke. O mo daju pe Olorun ebe Taiwo Ojo o ti gbo adura re ju owo yen si baba yen dada. Eni ti mo ri nigba teyan pada osuba lo ye ki nbe fun emi ati e fe jo gbe osuba fun baba yin nigba ta awon eyan ba yowo iranwo ta le emi ati re ma nri mommy daddy ta lori so wa ye ko gbo osuba yen fun si owo yen bayi eni ti mori nigba teyan pada hey osuba lo ye ki gbe fun duru jesu mo gbe hey osuba fun o olura pada mi o jesu ise la lese iwo to fe darapo fi oruko esi duru jesu mo gbe osuba fun o olorun ma je mu anu o olura pada mi o ẹ̀rí mi rè iṣẹ́ ńlá lẹ́sẹ̀ láyé mi iṣẹ́ ńlá lẹ́sẹ̀ lẹ́sẹ̀ láyé mi ìwọ tó bá mọ̀ pé ìwọ náà rí sọ̀rọ̀ iṣẹ́ ńlá lẹ́sẹ̀ láyé mi. Pẹ̀lú ìgboyà wà pariwo sí létí dáadáa mọ́ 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 èmi fúnra mi mọ̀ pàánù ìwò mi tó bá dá ẹ lójú sọ̀rọ̀ sókè mọ́ mọ́ so mọ́ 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 èmi fúnra mi mọ̀ pàánù ìwò mi. Ọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ̀ dẹ̀ ló lè ṣokòwò. Ṣé bí wọ́n ló rí lórí jì? Agbára rẹ̀ dẹ̀ ló lè ṣokòwò. Ògo rẹ̀ ń tàn kárí ayé. Agbára rẹ̀ ló lè ṣokòwò. Ṣé bí wọ́n ló rí lórí jì ayé mi? Agbára rẹ̀ dẹ̀ ló lè ṣokòwò. Ẹ pariwo Jésù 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 ni o. Ẹ pariwo ẹ Jésù ni o. Ìwọ ló lọ́ọ́ ti dán.
Amen.